àwọn ibi tí wọ́n fẹ́ jẹ lọ ló ń wò yìí o kọ́lọ́n kó ṣàánú ẹ ti rí ìjọba amúnimúyè ni o amúnimádà ó ti ń rí amúnimógùn ni wo kànáà ẹ rèé o ó ti rí ibi tí kànáà gbà lọ rè tán blọọkù ó ti rí bẹ́ẹ̀ lọ orí kànáà náà páàkì mọ́tò sí tó ń wò yìí ó ti rí bẹ́ẹ̀ so step back bí 6 mítà ó máa wà lẹ́yìn kànáà ẹ̀ tó ti rí lọ bẹ́ẹ̀ tó ti rí bẹ́ẹ̀. Okay, this particular video is trying to talk about demolitions. These houses are houses that the government have marked for demolitions in Lekki, in Lagos. Okay, you can see it. They are marked for demolitions because of the site, the locations of the houses.